hallelujah. Eke hallelujah. Mo fẹ́ ká sáré gbàdúrà kan ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Orin tí wọ́n sọ yẹn ní ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí ní òpin rẹ̀ wọ́n ní kò ní gbàgbé wa. Mo fẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa ẹ má gbàgbé mi. Ó ní ohunkóhun tó wù ká lè máa là kọjá, ká dúró d'Olúwa torí kò ní gbàgbé wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa mo wá síwájú ìtẹ́ àánú yín lówùúrọ̀ yìí, ẹ má jẹ́ kí n di ẹni ìgbàgbé. Ní orúkọ Jésù, Olúwa ẹ má jẹ́ kí n di ẹni ìgbàgbé. Olúwa ẹ ṣí ìwé ìrántí kàn mí ní gbogbo ìgbà. Nítorí pé ẹnìkan ni ọ̀rẹ́ tó dájú, Olúwa ẹ má gbàgbé mi. Ẹ gbàdúrà, Olúwa ẹ má gbàgbé mi. Ẹ̀yin nìkan ni ọ̀rẹ́ tó dájú. Ẹ̀yin nìkan ni ọ̀rẹ́ tí kì í kọni, ọ̀rẹ́ tí kì í dání, ọ̀rẹ́ tí kì í fini sílẹ̀. Lórúkọ Jésù, Olúwa ẹ má gbàgbé mi. Ẹ ṣí ìwé ìrántí ní gbogbo ìgbà. Ẹ ṣí ìwé ìrántí kàn mí. Ẹ ṣí ìwé ìrántí kàn mí. Tó bá jẹ́ ohunkóhun wà tá ń là kọjá lọ́wọ́, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run kó ṣí ìwé ìrántí kan ohun tá ń là kọjá yìí. Ṣé ìgbéyàwó wa ni? Ṣé ìṣòro kan ní ló bá wa ni? Ṣé wàhálà lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́ wa? Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, ẹ ṣí ìwé ìrántí kàn mí. Ẹ ṣí ìwé ìrántí kàn mí, Olúwa ẹ ṣàánú fún mi. Adúpẹ́ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa fẹ́ lọ nínú ọ̀rọ̀ yín, ẹ̀mí mọ́ ẹ bá wa sọ̀rọ̀. Ọlọ́run tó ní ọ̀rọ̀, torí ẹ̀yin fúnra ara yín ọ̀rọ̀ ní, Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Ẹ rán ọ̀rọ̀ yín sínú ayé wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín mú wa lára dá. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín tọ́ wa sọ́nà. Adúpẹ́ ti gbọ́ àdúrà wa. Ní wákàtí ilé yín lọ orúkọ Jésù ló ẹgbà ṣàkóso. Àtẹni tí ó sọ̀rọ̀ àtàwa tí a gbọ́ ní orúkọ Jésù, Olúwa ẹ mí sí wa. Jésù Olúwa wa. Àmín. Orí ọ̀rọ̀ wa lónìí ni ọ̀rẹ́ tí kìí fini sílẹ̀. Ọ̀rẹ́ tí kìí fini sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn akọrin àti gbogbo orin tó ti kọ fún wa. Pápá jùlọ orin ìsìn tó sọ wípé ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Ọ̀rẹ́ tí kìí fini sílẹ̀. Ọ̀rẹ́ tí kìí fini sílẹ̀. Bíbélì kíkà ọlárin nínú ìwé Àìsáyà orí kẹtàléníogójì. Aka ẹsẹ̀ 5 àkọ́kọ́. Àìsáyà orí 7:40 ẹsẹ̀ 5 àkọ́kọ́. Ó ní ṣùgbọ́n nísinsìnyí ohun tí Olúwa wí nìyí, ẹni tí ó dá ọ, ìwọ Jákọ́bù, ẹni tí ó mọ̀ ọ́, ìwọ Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí èmi ti dá ọ nídè. Èmi ti pè ọ́ ní orúkọ tí èmi ni ìwọ ṣe. Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi yóò wà pẹ̀lú rẹ. Nígbà tí ìwọ bá ń la odò kọjá, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká ṣe àmín. Nígbà tí ìwọ bá ń la iná kọjá, kò ní jó ọ. Ahọ́n iná kì yóò jó ọ lára. Nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, olùgbàlà rẹ. Èmi fi Íjíbítì ṣe ìràpadà rẹ, Kúṣì àti Sẹ́bà dípò rẹ. Nítorí pé ìwọ ṣe iyebíye àti ọ̀wọ́n níwájú mi. Àti nítorí pé mo fẹ́ràn rẹ, èmi yóò fi ènìyàn rọ́pò fún ọ àti ènìyàn dípò ẹ̀mí rẹ. Má bẹ̀rù, nítorí èmi wà pẹ̀lú rẹ. Èmi yóò mú àwọn ọmọ rẹ láti ìlà oòrùn wá, èmi ó sì kó ọ jọ láti ìwọ̀ oòrùn. Ẹ wo ọ̀rẹ́ tí kìí fini sílẹ̀. Oríṣiríṣi ọ̀rẹ́ ló wà. Yorùbá èdè tó dùn ni, kò sí nǹkan tà lédè fún, kò sí nǹkan tà ní gbólóhùn fún. Wọ́n ní àwọn ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ àrékérekè. Ọ̀rẹ́ àrékérekè,
àwọn ni wọ́n máa ń sọ wípé máa jó lọ mò ń wẹ̀yìn rẹ nígbà tí wọn ò sí lẹ́yìn rẹ rárá. Àwọn ọ̀rẹ́ àrékérekè ohun tí wọ́n fẹ́ jẹ lọ́wọ́ rẹ̀ lásán ni wọ́n máa ná, òun ló ṣe kókó sí wọn. Ọ̀rẹ́ àrékérekè máa wọ ọjọ́ tẹ bá ti pàdé láti jẹ́ ọ̀rẹ́ náà tó wípé ibo ni mo ti fẹ́ gbá ọ̀gbẹ́ni yìí. Wọ́n sì ṣe dáadáa, wọ́n máa ṣe dáadáa sí ọ bí ẹni tí ó fẹ́ràn àrékérekè ló wà nínú òun ní ọ̀rẹ́ bí Sátánì. Wọ́n á fi nǹkan tí nǹkan tó ṣe yòyòyò, wọ́n á fi bo nǹkan tí yóò dá, wọ́n á fi bò mọ́lẹ̀ torí kò lè rọ́lù. Àwọn ọ̀rẹ́ erin kárí ilé wa jọba. Ọ̀rẹ́ mi tún wà, wọ́n ní ọ̀rẹ́ dábẹ́ èèyàn kọ, wọn ò fi bẹ́ẹ̀ burú, ṣùgbọ́n kó tó rí nǹkan gbà lọ́wọ́ wọn á fún wọn ní kankan. Ọjọ́ tó bá dẹ̀ di wípé mú ń bọ̀ wá lé rẹ̀ láti wá, mú ń bọ̀ wá nírọ̀lẹ́ yìí, bá mi ṣe ọbẹ̀ ẹ̀gúsí sílẹ̀, tó bá ti ń bọ̀ máa gbé èlùbọ́ tí a fi ro àmàlà, èmi ó sọ ọbẹ̀ ẹ̀gúsí ṣùgbọ́n òun máa gbé èlùbọ́. Àwọn ọ̀rẹ́ kan náà tún nìyẹn. Àwọn ọ̀rẹ́ wọ́n pè wọ́n ní ọ̀rẹ́ àjọjẹ òdùn bẹ́nìkan ò bá ní. Ọ̀rẹ́ mìíràn tún ní ọ̀rẹ́ bí ọmọ ìyá, a pè wọ́n lọ́rẹ́ tímọ́tímọ́. Bí ọmọ ìyá ni wọ́n lè ṣe jọ ọmọ ìyá, ń tọ́mọ ìyá lè ṣe àwọn ọ̀rẹ́ yìí á ṣe fún ẹ̀, wọ́n á ṣe fún. Ọ̀rẹ́ tímọ́tímọ́, àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ là máa ń pè wọ́n. Àwọn ọ̀rẹ́ yìí dá lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n kò tí ì tán. Àwọn ọ̀rẹ́ kan tó wà tá a pè ní ọ̀rẹ́ kòríkòsùn, àwọn yẹn lè ṣe ju ọmọ ìyá lọ. Àwọn yẹn wọ́n lè ṣe ju ọmọ ìyá lọ. Ẹni tó bá ní ọ̀rẹ́ kòríkòsùn láyé yìí gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ibi tó bá sí wọ́n á wà níbẹ̀ fún, wọ́n á ṣojú, wọ́n á ṣẹ́yìn. Ṣùgbọ́n ọ̀rẹ́ kan wà tó ju gbogbo wọn lọ. Ṣé ní gbogbo àwọn ọ̀rẹ́ ta kà sílẹ̀ yìí ó sì níbi tí wọ́n lè bá wa dé. Ó níbi tí wọ́n lè bá wa dé. Ọ̀rẹ́ kòríkòsùn wa bá ṣe wà nínú ìjọ lọ́wọ́lọ́wọ́ báyìí sí, ọ̀rẹ́ kòríkòsùn wa lè má wà, ó lè má sí níbi àbíṣọ́rẹ́ kòríkòsùn ẹ wà mí. Tó bá lọ síbi iṣẹ́ kò ṣeé ṣe kí wọ́n tẹ̀lé lọ síbi iṣẹ́ títí ẹ. Àwọn olóṣèlú ló fi ní Bíbélì sọ wípé tó bá ń la omi kọjá máa wà pẹ̀lú rẹ̀. Ó ṣeé ṣe tó bá ń la inú omi kọjá kọ́rẹ́ kòríkòsùn ṣe gbogbo ipá rẹ̀ láti yọ ẹ jáde, ṣùgbọ́n ó lè má lè la omi yẹn kọjá pẹ̀lú ẹ̀. Ọ̀rẹ́ kòríkòsùn bá ní wọ́n bójì. Ọ̀rẹ́ kòríkòsùn bẹ́yẹn bá wà lọ́sípítù onílé ìgbà tó lè dúró tíyàn. Ọ̀rẹ́ kòríkòsùn wọn bá ní lọ ilé ọkọ, wọ́n kàn lè wá máa kíyàn nílé ọkọ ni, wọn ò lè bá ọgbé mẹ́. Ó níbi tí agbára gbogbo ọ̀rẹ́ pápátá, ó níbi tí agbára wọn mọ̀. Bàbá lè jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn fún ọmọ, àbí ọmọ sì lè jẹ́ fún bàbá. Ìyá lè jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn fún ọmọ náà sì lè jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn fún ìyá. Wọ́n sọ pé àwọn àti ìyá rẹ̀ ẹ̀fà àti èje ni wọ́n, ṣùgbọ́n níbi tí wọ́n lè bára wọn dé. Bẹ́ẹ̀ a lè rí ọ̀rẹ́ kòríkòsùn láàrin ọkọ àti ìyàwó. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ ọkọ àti ìyàwó, wọ́n tún lè jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn síra wọn. Ọmọléèwé àti ọ̀gá rẹ̀ lè jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. Oríṣiríṣi ọ̀rẹ́ kòríkòsùn ló wà. Ṣùgbọ́n gbogbo ọ̀rẹ́ kòríkòsùn bó ti wù kó rí, ó níbi tí ipa wọn mọ̀, ó níbi tí wọ́n lè bá wa dé. Èyí túmọ̀ sí wípé kò sí ọ̀rẹ́ bó ti wù kó súnmọ́ wa tó tí ó lè wà pẹ̀lú wa ní gbogbo ìgbà tàbí nígbà gbogbo. Kò sí ọ̀rẹ́ tó lè bó ti wù kó súnmọ́ wa tó tí wọ́n lè wà pẹ̀lú wa ní wákàtí 22 ní ọjọ́. Léyìí tó túmọ̀ sí pé ní gbogbo ìṣẹ́jú àwọn ọ̀rẹ́ yẹn wà pẹ̀lú wa, kò sí ọ̀rẹ́ náà, torí ọ̀rẹ́ náà ní bùkátà títí ẹ̀. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run, nítorí pé níbi tí mo kà fún wa, bá mi lọ sínú Àìsáyà orí 4 ibi tí mo kà fún wa ní ẹsẹ̀ 2, a rí ọ̀rẹ́ kòríkòsùn níbẹ̀. Ọ̀rẹ́ kòríkòsùn yìí tún wá jẹ́ ọ̀rẹ́ tí ó wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ohunkóhun tó wù ká lè máa là kọjá, ọ̀rẹ́ yìí wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ nǹkan tó fẹ́ ṣe. Ó nígbà tí ìwọ bá ń la iná kọjá, òun ni mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀rẹ́ kòríkòsùn pàtà ń bá ń la iná kọjá, ó lè gbìyànjú láti wá panápaná fún wa, kò ní bọ́ sínú náà pẹ̀lú wa. Ọ̀rẹ́ kòríkòsùn, kò sọ̀rẹ́ kòríkòsùn tó máa ṣe. Ṣùgbọ́n ọ̀rẹ́ eléyìí, ó nígbà tí ìwọ bá ń la iná kọjá, kí ni yóò ṣe? Èmi yóò pẹ̀lú rẹ. Ẹ wo ọ̀rẹ́ tí a ní.
ìgbà tí ìwọ bá ń la iná kọjá èmi yóò pẹ̀lú rẹ. Ó sì ṣe tá bá wọnú ìwé Dáníẹ́lì orí kẹta ẹsẹ̀ kejìlélógún sí ẹsẹ̀ kẹẹ̀dọ́gbọ̀n. Dáníẹ́lì orí kẹta ẹsẹ̀ kejìlélógún sí orí kẹta. Ìtàn àwọn Hébérù mẹ́ta ló wà níbẹ̀. Ìgbà tí wọ́n gbé wọn sínú náà, tí wọ́n gbé wọn lọ sínú náà, nígbà náà ni ó ya Nebukadnesari ọba lẹ́nu. Ó yára dìde dúró, ó béèrè lọ́wọ́ àwọn ìgbìmọ̀ rẹ̀ pé ṣé bí àwọn mẹ́ta ni a gbé jù sínú náà? Wọ́n wí pé òtítọ́ ni ọba. Ó sì wí pé wò ó, mo rí àwọn mẹ́rin tí a kò dè tí wọ́n rìn ká nínú iná. Ẹnì kẹrin dàbí talọ̀rẹ́ bí Jésù. Kò sí ọmọ Ọlọ́run. Kódà Nebukadnesari mọ̀ pé ẹnì kẹrin tó wà nínú iná yọ ọmọ Ọlọ́run ni. Ìlérí tọ́lọ́run ṣe nínú Àìsáyà wípé tí o bá la iná kọjá èmi yóò wà pẹ̀lú rẹ. Ó mà múṣẹ nínú ìgbésí ayé àwọn Hébérù mẹ́ta. Ìgbà tí wọ́n wà nínú iná, ó wà pẹ̀lú wọn nínú iná yẹn. Kódà ọba tí kì í ṣe ọmọ Ọlọ́run, ọba tó jẹ́ ọba kèfèrí, ó rí pé ẹnìkan bẹ nínú iná yẹn pẹ̀lú wọn. Ọ̀rẹ́ kòríkòsùn tí kì í fini sílẹ̀, ọ̀rẹ́ tí kì í fini sílẹ̀ nígbà kan ni. Nínú iná ó wà pẹ̀lú wọn. Ẹsẹ̀ kejì ìwé Àìsáyà yẹn, ó ní tí wọ́n bá ń la iná kọjá èmi yóò wà pẹ̀lú rẹ. Ó ní tí wọ́n bá ń la omi kọjá wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Tá bá wọnú Ẹ́kísódù orí kẹrìnlá. Ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń la òkun pupa já, Ọlọ́run máa wà pẹ̀lú wọn nínú òkun pupa. Òkun pupa ó ń ṣe kábàmọ̀ bí òkun ṣe rí. Ó ṣeéṣe kí òkun jì sílẹ̀ tó máa tó pẹ̀tẹ́ẹ̀sì alájà 10 tàbí jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe máa jì sílẹ̀. Nínú òkun pupa yìí oríṣiríṣi ẹran ló ń bẹ níbẹ̀. Àwọn ejò, ọ̀ọ̀nì, gbogbo àwọn ẹran tó ń gbé nínú omi tó lè pààyàn jẹ. Àwọn ẹja ńláńlá wọ́n wà nínú àwọn òkun pupa yìí. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run, torí pé Ọlọ́run ọ̀rẹ́ tí kì í fini sílẹ̀ wà pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì nínú òkun pupa, omi wá di ohun tó dúró gẹ́gẹ́ bí gbàgede fún wọn. Omi dúró, omi yẹn wá ti di yìnyín sí apá kan, ó di yìnyín sí apá kejì. Gbogbo nǹkan tó ń bọ̀, gbogbo àwọn ẹran tó wà lójú nínú omi, wọn ò lè wá sọ́dọ̀ àwọn Ísírẹ́lì tó fi la òkun pajá. Ọ̀rẹ́ tí kì í fini sílẹ̀, ó ní tó bá ń la omi kọjá mo máa wà pẹ̀lú rẹ̀. Ó sì ṣe bẹ́ẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká rántí Dáníẹ́lì nígbà tó wà nínú ihò kìnìún. Ọ̀rẹ́ tí kì í fini sílẹ̀, ìgbà tí wọ́n jù sínú ihò kìnìún ní Dáníẹ́lì orí 6, wọ́n jù sínú ihò kìnìún. Kìnìún kò lè ṣe ohunkóhun fún Dáníẹ́lì. Ẹ jẹ́ kí n ka orí 6. Dáníẹ́lì orí 6 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 22. Nígbà tí wọ́n jù sínú ihò kìnìún, nígbà tí ó súnmọ́ ibi ihò náà ní ibi tí Dáníẹ́lì wà, ọba ò fẹ́ kí wọ́n sọ sínú ihò kìnìún. Ṣé mọ̀, àwọn ìgbìmọ̀ tí wọ́n rò pé Dáníẹ́lì ń ṣe dáadáa ju àwọn lọ, àwọn ọ̀tá rẹ̀, àwọn ni wọ́n sáré kó ara wọn jọ láti rí bí wọ́n sọ Dáníẹ́lì sínú ihò kìnìún. Ṣùgbọ́n lẹ́yìn tí ọba sọ sínú rẹ̀ tán, ọba lọ bẹ̀ Dáníẹ́lì wò lọ́jọ́ kejì kó ohun tó máa ṣẹlẹ̀ sí. Ọba wá béèrè lọ́wọ́ rẹ̀ pé pẹ̀lú tara, Dáníẹ́lì, ìránṣẹ́ Ọlọ́run alààyè. Lẹ́yìn tó fi hàn wípé Dáníẹ́lì ọ̀rẹ́ Ọlọ́run tí Ọlọ́run sì jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Ó ní ṣé Ọlọ́run rẹ tí ìwọ ń sìn tọ̀sán tòru lè gbà ọ́ lọ́wọ́ kìnìún bí? Dáníẹ́lì sì dá lóhùn. Ó wípé ọba kí o pẹ́, Ọlọ́run mi rán áńgẹ́lì rẹ̀. Torí ohun tó yé Dáníẹ́lì nígbà yẹn òun ni pé áńgẹ́lì Ọlọ́run ló wá. Kò mọ̀ wípé ọ̀rẹ́ kòríkòsùn gangan ló wá bá òun. Kìnìún ẹ̀yà Júdà, òun gangan ló wá síbẹ̀ láti wá bá wọn kìnìún lásán sọ̀rọ̀. Ìwọ ṣe tìmùtìmù tí Dáníẹ́lì ó sùn sí,
kìnìún wọn á dẹ̀sùn Daniel á sùn sí wọn lórí. Ìwọ ṣe ìrọ̀rí Daniel, kìnìún ẹ̀yà Júdà ti wà nínú ihò kí Daniel ò tó débẹ̀. Ní orúkọ Jésù, Ọlọ́run ní fi wá sílẹ̀. Ṣé rí ẹni tó bá mọ Ọlọ́run, tí Ọlọ́run bá jẹ́ ọ̀rẹ́ rẹ̀, àwọn nìkan ni wọ́n lè sùn tí wọ́n á di ojú wọn méjèèjì. Pàápàá jùlọ nínú ayé ta wà, ìtàn sọ pé tó bá sùn di ojú rẹ̀ kó làkan sílẹ̀ torí ọmọ tó lè ṣẹlẹ̀ nígbàkúgbà. Ṣé tó bá yẹ pé Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ rẹ̀, tí ó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, di ojú rẹ̀ méjèèjì sùn. Ọ̀rẹ́ kòríkòsùn kìí fi ní sílẹ̀. Kankan ṣẹlẹ̀ nígbà tí mo sì wà lọ́dọ̀ ọ̀dọ́ kan mele. Mo máa gbàdúrà ní aago kan, nígbà yẹn ó ti jẹ́ nǹkan tí mi ò lè má ṣe lójúmọ́. Ní àárín aago 12 sí aago kan mo sábà máa gbàdúrà. Mo gbàdúrà tán lọ́jọ́ yẹn tọ́jọ́ tí mo sọ yìí. Mo wá sùn, ooru mú, mo jẹ́ kí n sùn nílẹ̀ lórí rọ́ọ̀gì. Mo sùn, kò tí mo paná, mo sùn kò jù ṣẹ́jú kan tí mo sùn lọ. Lẹ́nìkan dẹ̀ jí mi, dìde lẹ̀! Mo ṣe fò dìde nìyẹn. Gbà tí mo fò dìde, mo sáré, ta ló wá jí mi, mo sáré taná. Ṣẹ́rí lẹ́gbẹ̀ẹ́ mi tí mo sùn sí, àkekèé, tẹmọ tó ń pè lákekèé. Àkekèé tó fẹ́ẹ̀ tó ọwọ́ mi, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ibi tákekèé gbà wọbẹ̀ kò tí yé mi di ọ̀la. Torí ibi tí mo ṣì wà kí tó sùn ni kò sí sílẹ̀kùn náà láti kò tí ẹ̀ síbi tí àkekèé lè gbà wọlé. Ilẹ̀kùn ládú sílẹ̀ débi kankan lè ti débi pé kankan lè wọlé. Ọlọ́run ló mọ ohun tí Sátánì fẹ́ ṣe, ṣùgbọ́n torí ọ̀rẹ́ kòríkòsùn. Tó bá yẹ pé ká sọ wípé bàbá mi ní ọ̀rẹ́ kòríkòsùn fún mi lásìkò yẹn, bàbá mi ti sùn. Èmi nìkan mo wà nílé. Bí kankan bá tẹ̀ ṣe ní ó ṣe kẹ́nikẹ́ni má lè ràn mí lọ́wọ́ torí orú àkekèé láti jẹ máa pa ní. Ìgbà tí mo pa àkekèé yìí tán, àkekèé máa ń yé kó tó pa wọn, ṣùgbọ́n nínú àkekèé yìí àwọn ọmọ kéékèèké ló jáde nínú rẹ̀. Tí kì í bá ṣe torí ọ̀rẹ́ kòríkòsùn láago kan òru, ó yẹ kí n ti máa hàn. Kò sí ohunkóhun, kò síbikíbi tí a lè wà tí ọ̀rẹ́ kòríkòsùn wà yìí, Ọlọ́run tí kìí fi ní sílẹ̀, ọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ òdodo ni. Ní gbogbo ìgbà ó máa wà pẹ̀lú wa. Ó máa wà pẹ̀lú wa. Nítorí kí ló fi ṣe léyìí fún wa? Lọ sínú Àìsáyà padà, Àìsáyà orí kẹ̀kẹ́. Nítorí kí ló fi ṣe léyìí? Tá bá wo ẹsẹ̀ 4. Ó ní nítorí pé ìwọ ṣe iyebíye àti ọ̀wọ́n ní iwájú mi. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run, tá bá mú Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa, Ọlọ́run sọ wípé a ṣe iyebíye, a wúwo lọ́wọ́ rẹ̀, a ní ìjú wúrà àti fàdákà lọ́wọ́ rẹ̀. Tí a bá fi lè mú Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa, a ní iyebíye níwájú Ọlọ́run, a ní iyì ju fàdákà àti wúrà lọ. Ẹ̀kejì ni pé nítorí pé mo fẹ́ràn rẹ ló bá parí. Ọlọ́run fẹ́ràn wa, ó ní ìfẹ́ wa dénúdénú. Ọ̀rẹ́ tí kìí fi ní sílẹ̀ yìí, ó fẹ́ràn wa. Tí ó bá ti fẹ́ràn wa ni kò ní fi ọmọ rẹ̀ tá wá lọ́rẹ. Ṣe rí àti gbádùn ọ̀rẹ́ kòríkòsùn, ọwọ́ wa nìkan ló kù sí. Tí a bá lè mú bí ọ̀rẹ́, tí ìbáṣepọ̀ wa pẹ̀lú ọ̀rẹ́ kòríkòsùn yìí tó bá dán mọ́rán, ó ṣetán láti wà pẹ̀lú wa lówùúrọ̀, lọ́sàn, ní gbogbo nǹkan tó wù ká lè máa là kọjá. Ìbá jẹ́nu omi, ìbá jẹ́nu iná, gbogbo àwọn inú omi iná yìí ló ní oríṣiríṣi nǹkan tó lè jẹ́ nínú ayé wa. Ìṣòro tó wù kó lè jẹ́, wàhálà tó wù kó lè jẹ́, ìdààmú tó wù kó lè bá wa, ọ̀rẹ́ kan wà tí ò ní fi wá sílẹ̀. Òun ni Ọlọ́run. Mo gbàdúrà pé ní orúkọ Jésù, agbára láti lè ní ìbáṣepọ̀ tó yanrantí pẹ̀lú Ọlọ́run tí a fi jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn fún wa, Ọlọ́run á gbé wọ̀ wá. Inú gbogbo ohun tó wù ká sì lè máa là kọjá lórúkọ Jésù, a ò ní wà láwa nìkan. Ọlọ́run ọ̀rẹ́ kòríkòsùn, ọ̀rẹ́ tí kìí fi ní sílẹ̀, á wà pẹ̀lú wa. Lẹ́yìn ohun gbogbo, á fún wa ní ìṣẹ́gun. Ògo ni forúkọ mi Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa dúpẹ́ fún ọ̀rọ̀ ìtẹ́ tí bá wa sọ lónìí.
ayé lógun torí pé gbogbo àtàbá wá síwájú yín òun lè máa bá wa pàdé torí pé ọ̀rẹ́ tí kìí fi ní sílẹ̀ ní ọ̀rẹ́ tí wà pẹ̀lú ẹni ní gbogbo ìgbà. Olúwa gbé orúkọ yín ga fún gbogbo ohun tá ń là kọjá tá mọ̀ wípé ẹ wà pẹ̀lú Olúwa ẹ máa ṣeun ní orúkọ Jésù. Ògo ni fún orúkọ wọn. Àgbàdo àbáṣe lọ lọ́sẹ̀ títún Olúwa ẹ má fi wá sílẹ̀ nínú gbogbo tá a ṣe, gbogbo àsìkò tí ó bá wa, gbogbo ibi tá a gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ ká bá ojú rẹ̀ àánú yín pàdé. Olúwa ẹ wà pẹ̀lú wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Gbogbo ohun tá a ṣe tí ó mú yín kúrò níwájú wa tàbí tó mú yín kẹ́yìn dà wá lórúkọ Jésù. Olúwa ẹ má ìka dáwọ́ wa lé. A ó sì máa yìn lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A dúpẹ́ fún ìfarabalẹ̀ wa lónìí. Mo gbàdúrà pé ní orúkọ Jésù Kristi a ò ní ṣe lásán. Ọ̀rẹ́ tí kìí fi ní sílẹ̀ á sì dúró tì wá. Tá bá ní ohunkóhun tí a fẹ́ fi ṣọwọ́ sí ìjọ, a lè ṣe pẹ̀lú báǹkì wa tàbí kí a fi kárí àwọn ẹ̀ṣọ́ ká tó lọ. Tá bá sì ti gbogbo àwọn tó ń gbọ́ wa nílé, tá bá ti wo ìwàásù yìí tàbí ìsìn yìí tán, ẹ jẹ́ ká fi ṣọwọ́. A wà lórí YouTube àti Facebook. Ẹ̀yẹn sátẹ Ìjọsìn ní èdè Yorùbá lórí Facebook àti YouTube, yóò gbé wa lọ síbẹ̀. Ọlọ́run á dúró tì wá ní orúkọ Jésù Kristi Olúwa wa.